Àwọn àmì méje tó fi hàn wípé o ti tó ní ọkọ tàbí o ti tó ní aya. Àwọn àpẹẹrẹ méje tí wàá rí tó fi hàn wípé ilé ọkọ yá tàbí àkókò ìgbéyàwó ti tó. Àkọ́kọ́ ni pé nígbà tí Ọlọ́run fúnra ara ẹ̀ tó bá ń tọ́ ẹ pé àsìkò náà nìyí, Ọlọ́run á máa bá àyàn sọ̀rọ̀ pé gbà báyìí, àsìkò báyìí, àsìkò rẹ ni fún ìgbéyàwó. Ìkejì, nígbà tí àgọ́ ara rẹ gangan bá ń sọ fún ẹ pé n tí mo dúró láì lọ́kọ tàbí láì ní aya ti tó, àsìkò ti tó báyìí láti lọ́kọ tàbí láti ṣègbéyàwó. Ìkẹta, nígbà tó bá rí wípé ẹni tí wà tí ẹ̀ ń fẹ́ra yín, ẹni ẹ gangan ti ṣe tán láti bẹ́ẹ̀ rìnrìn àjò ayé ẹ̀, àsìkò ti tó. Ìkẹrin ni pé nígbà tí ẹ̀yin méjèèjì bá fi ìfẹ́ hàn síra yín, tí ìfẹ́ yẹn wá hàn tó bẹ́ẹ̀ gẹ́, tí àwọn tó yí yín ká, ẹbí, ará, ọ̀rẹ́, ìgbé ayé ìrẹ́pọ̀ yín, ìrìnpọ̀ yín gan ń dá wọn lọ́rùn, wọ́n ń fẹ́ kẹ́ ẹ tètè di tọkọtaya. Bẹ́ẹ̀ ni. Ìkarùn-ún, nígbà tẹ́ ẹ bá ti yanjú àwọn ìṣòro ìwà tí ò jọra wọn, má bá èèyàn ṣègbéyàwó nígbà tó bá láwọn ìwà tó jẹ́ àbùkù tàbí nǹkan tó rí tẹ́ ẹ ń sọ tẹ́ ẹ tí ì ṣàsọyé lórí ẹ̀. Ṣùgbọ́n tí ò bá ti sí ìwàkiwà mọ́, tí ò sí wípé ọ̀rọ̀ wa ò jọra wa mọ́, àkókò ti tó láti ṣègbéyàwó. Ìkẹfà, rí i wípé ọkùnrin tó fẹ́ fẹ́ yìí tàbí obìnrin tó fẹ́ fẹ́ yìí ó jíire, ó nílera tó pé. Àwọn àyẹ̀wò kan wà tó yẹ kẹ́ ẹ ṣe ní ọ̀dọ̀ àwọn oníṣègùn, àwọn àyẹ̀wò ẹ̀jẹ̀, àwọn àyẹ̀wò inú, àwọn àyẹ̀wò yẹn lóníranran. Tó o bá ti rí tí wọ́n sì sọ fún yín, àwọn elétò ìlera ní pé ẹ lè fẹ́ra yín, ẹ tẹ̀síwájú. Ẹlẹ́ẹ̀keje, ó ní pé tó o bá ti ní owó tó fi ṣe ìrìn àjò yìí, ẹni tó fẹ́ gbéyàwó àti gbéyàwó ọ̀tẹ́jọ́, àwọn bàbá wa ló wí bẹ́ẹ̀, wọ́n ló wọ ọbẹ̀ ló ṣòro. Ìrìn àjò ìgbéyàwó ò ṣe é rìn láì sówó. Ọkùnrin gbọ́dọ̀ lówó, obìnrin gbọ́dọ̀ lówó. A sọ wípé kówó yẹn orí tabua. Ẹ gbọ́dọ̀ ní owó tí ó lè gbé bùkátà ẹ̀yin méjèèjì, tí ó lè gbé bùkátà pé tá a bá mọ ọmọ kan àtọmọ méjì wọlé, àní tàràkà, àní máa yọ ẹbí, ará, ọ̀rẹ́ lẹ́nu. Ó bá jẹ́ pé bó ti rí fún ọ nìyẹn tí àwọn ohun yìí, tẹ̀síwájú láti ṣègbéyàwó. Tó o bá fẹ́ ṣègbéyàwó rẹ̀ gan, tó o bá pè mí tí mo bá ráàyè máa wá. Tó o bá ní béèrè tó ń tawọ́ tasẹ̀ nínú ẹ̀, rí i pé o kọ sínú abala àríwísí. Fẹ́ràn fọ́nrán yìí o, sì pín pẹ̀lú ẹlòmíràn, yóò dára fún ẹ lórúkọ Jésù.